ṣé àlàáfíà ni mo kí gbogbo social media. Ọlọ́run á gbà fún olúkúlùkù wa àkó àkókò yìí. Màmá Ọlọ́sùn, màmá oníkùránì, ẹ wá níbí o. Ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé rí gbogbo ohun tó dé bá yín yìí? Mo gbàdúrà fún yín pé Ọlọ́run á gbé kúrò lára yín. Ọlọ́run á fún yín ní ọkàn akin. Ṣé rí tí ayé sọ tí òní tí ọ̀la, yẹ̀yẹ́ láyé máa fi yín ṣe. Ẹni tó máa ṣe yẹ̀yẹ́ ló pọ̀ jù. Àwọn tó máa bá yín sọ òtítọ́ ọ̀rọ̀ òtó nǹkan, àwọn máa fi yín ṣe yẹ̀yẹ́ ni. Màmá oníkùránì Ọlọ́sùn, ẹ gbọ́ èyí o. Ṣé rí ohun tó jẹ́ kí ìrìn àjò yìí tó jẹ́ kó rí bẹ́ẹ̀, ó yí Ọlọ́run. Ewé kan ń bọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí. Ṣùgbọ́n àṣìṣe àwa ẹ̀dá ohun ló pọ̀ jù ni. Kò síbi tí wọn ò ti ń kó adìẹ alẹ́. Kò síbi tí wọ́n ti máa já òwú dúdú tí wọn ní bá funfun níbẹ̀. Àṣìṣe eléyìí ó ti wáyé ná. A ṣẹ̀ṣẹ̀ nílò pé ká tún máa káwù sẹ́yìn. Tí ẹ̀dá tẹ́lẹ̀ ò bá ti lè fi ìrònú tiẹ̀ kó ronú ara tiẹ̀ jinlẹ̀ láti fi ṣe ohun gbogbo tó bá fẹ́ ṣe. Tó yẹ pé ìrònú onírònú ló fi ń ṣe ìrònú, ó máa ń léwu díẹ̀. Téèyàn bá sì ti lè dá dúró lórí ẹsẹ̀ tó yẹ pé ṣe ni wọ́n rìmúùtù pé ṣe lé tó bá ti ní kó ṣe náà ló máa ṣe, ó máa ní agbára díẹ̀. Bọ́ ó ti wá ṣẹlẹ̀, ó dẹ̀ ti ṣẹlẹ̀ náà. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, solution ló kù. Àkọ́kọ́, àwọn ọmọ yín náà ti máa gbọ́ gbogbo tó ń lọ social media lórí ọ̀rọ̀ yín. Tí àwọn ọmọ yín ò bá wá social media, tí ẹ̀yin gan náà tí ẹ wá sí social media, àwọn tó súnmọ́ yín, àwọn tó mọ̀ yín tó súnmọ́ yín dáadáa bí ọ̀rẹ́ ọmọ yín, bí ara ilé yín, a máa rẹ́ni àwọn tó wà táwọn náà ń wo tó ń wá sí orí social media. Wọ́n á gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó sì máa kàn yín lára. Ọ̀rọ̀ yóò ọ̀pá òwe kan wípé ọ̀rọ̀ jẹ́jẹ́ ni mo bá ẹ sọ, òkè rere ló gbé mi lọ. Ṣé rí Ọlọ́run nìkan ló tó gbẹ́kẹ̀lé, ènìyàn ò ṣe é fẹ̀yìntì. Torí ẹni tẹ́ bá lè gbẹ́kẹ̀lé, ó máa yẹ̀ fún yàn ni. Ẹni tá a ní kó fẹ́ ni lójú tó fata sẹ́nu, ẹni tá a ní kó kíni lẹ́yìn tó fẹ̀gùn sọ́wọ́. Ìbá má rí bẹ́ẹ̀, ayé ò ní gbọ́ àṣírí yìí. Ṣùgbọ́n nígbà tí ẹ gbọ́rọ̀ ní jẹ́jẹ́ gẹ́gẹ́ bí ìmọ̀ràn, gẹ́gẹ́ bí ẹni tó lè bá yín sọ òótọ́ ọ̀rọ̀ tó ní pé ọkàn yín kún. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá búrẹ́kẹ́tẹ́, ó ti fọ́ yánmọ̀yánmọ́ sórí atẹ́gùn. Ẹ ní alábàásọ o, for now àfi Ọlọ́run nìkan ṣoṣo. Ṣé rí ẹkún tẹ̀ ń sun yẹn ó ti pọ̀ jù. Ẹkún tẹ̀ ń sun yẹn ó ti pọ̀ jù. Ẹ má sọkún mọ́. Ẹ má dẹ̀ ronú mọ́, ẹ má sọkún mọ́. Ohun kan ó ní ó kù fún yín láti ṣe. Ẹ máa pé èmi nìkan nírú adúrú eléyìí ni ó dé bá. Tẹ́ ẹ bá ti ń sọkún tẹ́ ẹ ń ronú, Sátánì ò ní pẹ́ wá gbà yín nímọ̀ràn. Ìmọ̀ràn bíi wípé o jẹ́ gbé nǹkan jẹ, ìmọ̀ràn bíi wípé o jẹ́ lọ para ẹ, ìmọ̀ràn bíi wípé o jẹ́ lọ kó sí kànga, lọ kó sódò. Ìmọ̀ràn Sátánì nìyẹn. Tẹ́ bá ti fi ara fún ìrònú jù àti ẹkún sísun, ó máa gbà yín nímọ̀ràn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni kò sí nǹkan kan tí ojú ò rí rí. Ọ̀ràn tó burú jù yẹn lọ times 200 ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn tó jẹ́ wípé wọn ò torí ẹ̀ para wọn ò torí ẹ̀ ṣera wọn léṣe. Ìwọ tó bá jẹ́ ọmọ màmá Ọlọ́sùn oníkùránì, gbọ́ dáadáa, tàbí tẹ́ bá jẹ́ ẹbí wọn tàbí màmá Ọlọ́sùn gangan fúnra wọn ni wọ́n ń wo fídíò yìí, ẹ ní láti sunkún, ẹ ní láti ronú. Ẹ má ronú mọ́. Igi tẹ́ ẹ fẹ̀yìntì, òjìji ẹ̀ ní òtó láti gbà yín. Só ti yé yín? Gbogbo eléyìí tán ṣe fún yín yẹn pátápátá, ẹ fi mọ Ọlọ́run, ẹ fi yá Ọlọ́run, ẹ fi kọ́ Ọlọ́run lọ́rùn. Ẹ wá lọ sínú ilé yín, ẹ sọ fún Ọlọ́run, kò ná yín ní nǹkan kan lẹ́yìn ká ẹ dojú bolẹ̀ pé Olúwa, gbogbo àṣìṣe mi lórí ìrìn àjò mi ìtítí tó fi di àkókò yìí, Ọlọ́run dáríjì mí. Ẹ má dára yín láre o, ẹ má dára yín láre. Gbogbo àṣìṣe tẹ́ ẹ ti ní lọ́nà kan tàbí ní ọ̀nà mìíràn lórí ìrìn àjò yìí, pé kí Ọlọ́run kó jọ̀ọ́ kó dáríjì yín, kó wá mú kí ọ̀nà yín ó tọ́
kó fi ẹsẹ̀ yín lé ọ̀nà òtítọ́ gan-an fúnra ẹ̀, kọ́lọ́run kó fi ẹsẹ̀ yín lé ọ̀nà òtítọ́. tẹ́ bá dẹ̀ ti sọ yẹn ó ti tàn, ọlọ́run ò mà jù bẹ́ẹ̀ yẹn lọ, ń tẹ́ ẹ ti sọ yẹn ọlọ́run dẹ̀ ti gbọ́. sọ ti yé yín, ẹ wá rìn jìnnà réré, ṣé ti gbọ́. wọ́n máa ń sọ wípé òòṣà tí ò bá gbé èèyàn kì í bọ́. mi ò sọ wípé ẹ̀ ń bọ òrìṣà o, ṣe gbọ́. ẹ máa miss quote mi, Yorùbá ni mo fi bá yín sọ̀rọ̀ pé òrìṣà tí ò bá gbé èèyàn kì í bọ́. sọ ti yé yín, nígbà mìíràn èèyàn kì í bọ́, nígbà mìíràn àmì wò máa ń wá, ṣé ti gbọ́. ṣùgbọ́n àmọ̀ràn mi ni pé ẹ rìn jìnnà síbi tẹ́ ẹ wà, ibi tó yẹ pé wọ́n ti lè máa yọ yín lẹ́nu time to time pé báwo ni eléyìí nǹkankan tó ti lè máa disturb gbogbo ìrònú yín. ẹ rìn jìnnà síbẹ̀. bí ìlú gan bá ṣe padà ẹ pàlúdà. tó bá jẹ́ pé room and parlour lórí ọ̀fẹ́ bá wà, ẹ gba room and parlour, ẹ fọkàn yín balẹ̀ síbẹ̀. tó bá jẹ́ pé nǹkan kékeré tó jẹ́ pé fíríjì ló bá kù yín kù àtomi tútù ó máa gbọ́ bùkátà yín, ẹ fọkàn balẹ̀ pẹ̀lú ẹ̀. ẹ fi ọkàn yín balẹ̀ lórí n tó bá kù yín kù yẹn, tí kì bá ṣe wípé bóyá bí gbogbo nǹkan náà ṣe rí owó ẹ̀dáwó orí social media kò ń ṣe nǹkan tó dàbí ẹni pé ó tiẹ̀ ó kanlẹ̀ dára gan, kò dára. kọ́lọ́run kó ṣàánú àwọn èèyàn ni, kọ́lọ́run ó ṣàánú ni. so máa dáwó lórí social media fún yàn, òun náà ó bá ewu náà dé, ó bá ewu dé. bóyá àwọn yẹn tí wọ́n dáwó àwọn ti ṣe tiwọn, àwọn tí wọ́n fulfill promise wọn wọ́n ti ṣe tiwọn, àwọn tí wọ́n fulfill ẹ̀ bóyá ó kù díẹ̀ káàtó. ìwọ̀nba ilé tí wọ́n gbà fún yín yẹn bó sì ṣe rìn tí ò kù nǹkankan, ẹnu nǹkan tó bá kù yín kù, kó jẹ́ wípé ẹ̀rọ atalẹ̀ ní ẹyọ kan ṣoṣo, kó dẹ̀ jẹ́ pé small fridge òun lẹ ní. tẹ́ ẹ bá ti ní ìbàlẹ̀ tẹ́lọ́rùn, ìbàlẹ̀ ọkàn, tẹ́ ẹ dẹ̀ ń pe Olúwa, tẹ́ ẹ ń ké pe orúkọ Ọlọ́run máa di nílá fún yín, Ọlọ́run máa sọ di dáadáa fún yín, Ọlọ́run máa sọ di dáadáa fún yín. ẹ ò kì í ṣe abirùn, ẹ kì í ṣe ẹni tí ò ní okun tàbí agbára láti ṣe nǹkan kan. àwọn kan wà tó yẹ pé ìyá ara wọn ò pé tí wọ́n dẹ̀ live, wọ́n dẹ̀ tọrọ gan. àwọn èèyàn kan mọ̀ láti inú wá wọ́n ń ṣàánú wọn ni, wọ́n tọrọ. ohunkóhun tó bá kù yín kù, ohunkóhun kó ṣe báàgì pure water méjì ńlẹ̀ bá lóore òfin láti gbé sínú fíríjì yín, ẹni àwọn tó Ọlọ́run àtàrí àwọn tí ó máa wá rà àtàrí ẹ̀ fún sí yín, àwọn tí wọ́n máa fún yín ní ọrẹ àtinúwá eléyìí tí ò gba orí social media wá, Ọlọ́run á darí wọn sí yín. ẹ má sọkún mọ́, ṣe ti gbọ́. ẹ lọ tọrọ astagafurulai ní bẹ́ẹ̀ ṣe máa ń tọrọ ẹ̀, tàbí dẹ́bà pé ẹ ṣàtọrọ ìforíjì, ẹ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àṣìṣe tó bá ọ̀rọ̀ ayé yín dé kọ́lọ́run kó dáríjì yín. ló bá dẹ̀ tán, ẹ wá rìn jìnnà réré síbi tí wọ́n ti lè máa disturb yín. ẹ rìn jìnnà pátápátá, kó ṣe room and parlour lórí ọ̀fẹ́ bá wà fún yín, ẹ lọ dúró ń bẹ̀. kódà kí lè yẹn gan má ṣe bẹ́ẹ̀ lọ jùjùjù láti ṣe é wò lójú, ẹ gbà fọlọ́run, ẹ dúró síbẹ̀. Ọlọ́run ní ète fún ayé yín, ṣe ti gbọ́. kò sí nǹkan tó jó òrìrí, wọ́n á máa gbá ẹ́ sọ̀tún, wọ́n á máa fọ̀rọ̀ yín ta yín, wọ́n á máa fọ̀rọ̀ yín ṣe àwàdà ni. àwọn tó máa bá yín sòótọ́ ọ̀rọ̀ wọn ò tó nǹkan kan, màmá oníkùránì. àwọn tó máa bá yín sòótọ́ ọ̀rọ̀ wọn ò tó nǹkan kan. ṣé nǹkan tí mo sọ ti yé yín? dẹ́ ẹ̀yin ọmọ màmá yìí, ọ̀dọ́ ni yín, lè ṣe kẹ́ ẹ má wá sí social media. kò sọ wípé bóyá nǹkan tẹ́ ẹ bá pàdé tàbí ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń gbọ́ nípa màmá yín kẹ́ ẹ wá fi ìyẹn kẹ́ ẹ gbé yẹn lójú, kẹ́ ẹ fi ṣe ìwà hù sí màmá. ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má dán wò. ẹ mọ̀ pé ọ̀rọ̀ òkèèrè, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òkèèrè bí ò bá lé ó máa ń dín. wọ́n fún wọn lówó, owó ti tán, fine. gbogbo ẹ̀ ló máa yẹ pé owó ti tán. owó lè tán, owó orí afẹ́fẹ́ ni, owó orí afẹ́fẹ́ ni tí gbogbo ayé wọ́n ní irun máa yé èṣùbà ọ̀run, gbogbo wọn náà ti mọ̀ sí. ó ṣeé ṣe kó jẹ́ pé ìyẹn lè mú kí owó yẹn kó má tọ́, kó náà bá tẹ́gùn lọ. mo fẹ́ kí ìyẹn yé yín wípé wọ́n bá wọn sùn, wọ́n bá wọn sùn, ẹ kà kún ìjì tó ti yé yín, ẹ kà kún ìjì, ẹ kà kún wípé ogun tó fẹ́ bẹ̀yàn lórí tó sì fìlà orí ẹni lọ, oníkẹ́ ẹ kà kún.
ẹ má gbójú agan, ẹ má tara wọn sí ọlọ́run ọba, ẹ má tara màmá sí ọlọ́run ọba, ẹ má gbójú ìjà tàbí ojú agan tàbí ojú ìkanra, ẹ má gbé sí màmá wípé ẹ̀yin náà wá ṣe báyìí, ẹ̀yin náà wá ṣe báyìí. No, wọn kì í ṣe pé ìyẹn gangan náà rí lì sọ, wọ́n fi sọ̀rọ̀ fún ẹni tí wọ́n sọ gẹ́gẹ́ bí ẹni tó lè gbà wọ́n, tó lè bá wọn dámọ̀ràn. Ó ní nǹkan tí àwọn ṣe tí wọn ò mọ̀ wípé orí afẹ́fẹ́ ni. Kò sí nǹkan tó jẹ́ òrìrí o, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Burúkú ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni wá lágbára Ọlọ́run. Ẹ̀yin tí ó lè ṣẹlẹ̀ sí, Ọlọ́run á gbé kúrò lára yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa gbé kúrò, Ọlọ́run máa kún ọkàn yín, á fi ọ̀pọ̀ ayọ̀ ó fi máa rọ́pò fún yín. Láìpẹ́ láì jìnnà gbogbo ayé ló máa mọ̀ wípé mọ̀mọ́ ọlọ́sùn àná, ìyá oníkùránì, tọ́rọ̀ báyìí dé báyìí ńlọ́lọ́ máa ti gbà fún báyìí, tó yẹ yí pé Ọlọ́run àṣẹyìn náà léèyàn pàtàkì láwùjọ bíkíbi tí ẹ bá wà. Yóò dára fún yín. Orúkọ tèmi ò yí padà, Teju's Glorious Vision. Yóò dára fún gbogbo wa. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé.